fídíò lélẹ̀ ìdádúrà tó yà yín náà. alhamdulilayi rabbil alamin adúpẹ́ fọlọ́run alájà Rasheedat ṣe ọmọ ẹkú àlejò wa ọba tó fi ń ṣe ìdùnnú fún wa tó fi ń ṣe ìfọkànbalẹ̀ fún wa tó fi ń ṣe ìtútù ọkàn fún gbogbo wa nínú Islam àti gbogbo adájọ́ jẹ́ wọn bàbá kan náà ọlọ́run ní kánjú gbà yín lọ́wọ́ wa ní kánjú kú oore tọ́lọ́run ṣoṣo kò ní dábí òjò ọ̀la aṣíwájú ẹ̀dá lọ́dọ̀ ọlọ́run pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ lè máa lò oore lẹ́jẹ́ fún wa nílùú Amẹ́ríkà níbi báyìí nínú New York lamẹ́ríkà níbi báyìí adúpẹ́ púpọ̀ oore bá jẹ́ yìí náà lọ́lọ́run bá fún wa nínú Islam oore tó gba ayé máa jàǹfààní ẹ̀mí òwò alẹ́jẹ́ ó takú síbẹ̀ ọ̀la tí ìwà dàpọ̀ lọ́dọ̀ ọlọ́run ọ̀la tí ó ṣe ẹ̀rọ lọ́dọ̀ ọlọ́run láwọn bá mi mọ́jọ́ bí wa ọ̀la tí ìhìn Islam ọ̀la bẹ́ẹ̀ bàbá ọ̀pọ̀lọmọ àdúrà tí wọ́n àgbàdo èmi náà bẹ̀rẹ̀ tí ìyá àtọ́kàrí yóò gbà kárí àti gbogbo àwọn èèyàn wa ní Nàìjíríà tó bá dẹ̀rọ̀ tó kàbí lẹ́yìn kàlẹ́. mo kí bàbá ọ̀pọ̀lọmọ torí pé àwọn náà jẹ́ kí n rí ẹ̀gbọ́n ọmọ bàbá mi àwọn náà bá mi gbé wọn wá tí ó bá ṣe bẹ́ẹ̀ ni ọdún mélòó kan ọ̀pọ̀lọmọ ìjọ̀gbọ́n ni wọ́n gbọ́ pé ilẹ̀ bá mi gbé wọn wá sí New York àti ìyìn àdúpẹ́ àmì wọn ti kí ayé o kò ní bàjẹ́ wọ́n lọ New York. Baba, life at Satya Land. Satya Land Bridge. New York City. Satya Land Bridge. Ya Satar. Inshallah. Live at New York, Satya Land Bridge.